أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد المبعوث رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن تبع بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. أني تسواجو لوري أوان واسي أولودو جموة إيتي أتما في بارا وصورة ni ona ni akole la bayi pe khutura to intishar li anshita wal a'mal ash-sharikiyya ti ololoyin bo pe danger of spreading ATHEISTIC act ona ni ewu to wa ni bi ifuka awon iwa nigbagbo ninu olorun oba lakoko ohun ni pe taban soro nipa al-amal ash-sharikiyya al-anshita oni se pelu shirik ati kufur tori pe nigba mi won ma lo mejeji interchangeably won ma lo kufur ati shirik ege bi adesimo pe ni loga shirik òun náà ni pé kíyàn dá nǹkan mí papọ̀ pẹ̀lú ọlọ́run ọba àti kúfùrù wọn á dẹ̀ máa túmọ̀ sí kíyàn reject the existence of Allah àbí kíyàn má jọ́sí fún ọlọ́run ọba. So lábẹ́ bẹ́ẹ̀ eléyìí wá rèé ó ṣe kíni ó ti tako nǹkan tí à ń pè ní tawhidillah oneness of almighty Allah. Àwọn ìṣesí wá rèé o n lo ni ona meta to ja si pe eyi to ni se pelu esin eyi to ni se pelu igbagbo bakan na eyi to ja si pe ko ni se pelu esin bakan na ko ni se pelu igbagbo o kan wa boro gidi yani ara oko yen ohun na ni pe eni ti o gba pe olorun wa olorun ba o de ni ki asin ohun sugbon ko se ni ko sin olorun ba so o reject ẹ̀sìn ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì ẹni tó já sí pé ó reject pé ọlọ́run wà. So ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé kò gbà pé ọlọ́run wà kò gbà pé ọlọ́run ò sí ṣùgbọ́n kò sin ọlọ́run ọba. Agbègbè ìkẹta nìyẹn. Now nínú sharia according to Ibn Qayyim rahimahullah so afa ṣàlàyé àwọn agbègbè tí àwọn ìṣesí tó pín sí tó já sí pé ta bá dẹ̀ wo ní àwùjọ alẹ́ náà sí ó ṣe kíni ó ti ń fún káàkiri tó tó di pé a wá wo aburú tí ó wà ńbẹ̀. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé ta bá ní kúfùrù ó túmọ̀ sí pé ẹnìyẹn ó mọ̀ pé nǹkan ni ó ń bẹ ṣùgbọ́n ó ṣe kíni ó kàn sí ilẹ̀ tába ní pé èèyàn ṣe kẹfìrí sí ni ó gbà pé ọlọ́run bá wà ṣùgbọ́n ó wá ṣe kẹfìrí sí ọlọ́run ọba yẹn kò sí kíni kò sí ọlọ́run ọba ni òun ni àìgbé àkọ́ tí àfa ṣe kíni tí àfa pín sí. So ẹlẹ́ẹ̀kejì àfa ní òun náà ni kí kíyàn má rí nǹkan ni gẹ́gẹ́ bí nǹkan tí ó yẹ kó wọ́n submit fún. So gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọlọ́run ọba àlékíọ́lá nínú Quran chapter 2 verse 89 tọ́lọ́run ọba àlékíọ́lá tó ń bá àwọn yahudi tó ń bá àwọn sọ̀rọ̀ ńbẹ̀ nípa wọ́n ṣe kíni wọ́n ṣe kọ̀ láì recognize anọ́bùwa muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹta nínú agbègbè tó já sí pé àwọn nǹkan tó pín sí òun náà ni pé ìṣà ìgbàgbọ́ lórí pé nǹkan tọ́lọ́run ọba àlékíọ́lá tó ṣe kíni tó ṣe ní èèwọ̀ kan ṣe kíni kí wọ́n máa wá ṣe ní ẹ̀tọ́ a rí pé oríṣiríṣi lénìí wọ́n wá ní yàrá kàwé ká sí pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ń bè lọ́ọ̀mí wípé sà ṣe dandan ni kí wọ́n ṣe kíni kí wọ́n má rí ni. A ṣàlàyé fún wọn lórí àdìsá náà bá muhammad sọ́sọ́ ọ̀rọ̀ tó já sí pé ó sọ fún wa nípa pé nìkà súnà òun ni ẹni tó bá ti kọ̀ọ̀kọ́ súnà òun ó ti kó lára òun nìyẹn. Tó já sí pé lẹ́yìn náà ń sìn ṣe kíni ó ti ń kàkiri ó ti ń fúká
débìkì àríbi tí ọkùnrin àtọkùnrin wọn ti ń fẹ́ra wọn obìnrin àtọbìnrin wọn ti ń fẹ́ra wọn èyí tó tún tẹ̀lé òun náà ni pé nǹkan tọ́lọ́wọ́n bá alẹ́kẹ́lá tó ṣe ní ẹ̀tọ́ káwọn kan ṣe kí ni kọ́ wọn wá ṣe ní èèwọ̀ ẹ rí i pé àlọ́ǹdì náà ni wọ́n ṣe yẹn wọ́n disbelief nínú ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba eléyìí náà wọ́n ṣe kí ni ó ti fúnká ọlọ́wọ́n bá alẹ́kẹ́lá débi pé àwọn tá a jẹ́ mùsùlùmí gan àti kí ni a tún ní ibi tí à ń gbà tá a fi ń kọlu ìgbà ọgbà yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọlọ́wọ́n bá alẹ́kẹ́lá ó ṣe nígbàláyè kí ọkùnrin kó fẹ́yàwó méjì mẹ́ta mẹ́rin tó bá lè bá wọn lò pẹ̀lú dáadáa pẹ̀lú àti déédé bọ̀ lẹ́ni ńsìn àwọn ìyàwó wa àwọn obìnrin wa ọ̀gọ̀rọ̀ wọn òun náà fẹ́ kó dá sí pé àfa àwọn kan ṣe kínní kan fẹ́ ìyàwó méjì èyí tó tún tẹ̀lé òun náà ni pé gbogbo tó dá sí pé kò bá ṣe kínní kò bá ti act pẹ̀lú ọ̀rọ̀ ìgbàgbọ́ irú ẹni bẹ́ẹ̀ ṣe kínní ó ti ṣe kúfúrù nìyẹn bákan náà ó ní kọ́tà ń pè ní èyí tí ó ní ṣe pẹ̀lú zulmu àbòsí tó já sí pé òun náà ni pé kó má ṣe kínní kó má gbàgbọ́ bákan náà kó má kópa nínú nǹkan tó já sí pé ó gbọ́ ó wà nínú ọkàn ẹ̀ ó gbọ́ nǹkan ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ òun àtẹ̀lé ṣùgbọ́n nínú ọkàn ẹ̀ ó ṣe kínní kò gbàgbọ́ àpẹẹrẹ irú wọn náà ni ibn salul tó já sí pé ànábì bá muhammad sallallahu alaihi wasallam ànábì ń bá wọn sọ̀rọ̀ tó wọn á ṣojú bẹ́ẹ̀ pé àwọn ti gbọ́ ṣùgbọ́n nínú ọkàn wọn nǹkan tó fẹ́ ṣe ó wà nínú ọkàn wọn àwọn aburú tó wà ń bi eléyìí alákọ̀ọ́kọ́ kájọ́kọ́ yíwa pé ọlọ́run bá àlékọ́ kájọ́kọ́ yíwa pé àbòsí zulumun mubin ṣíríkù zulumun ọlọ́run bá àlékọ́ lásán láwọn gbẹ̀pẹ́ ìnà ṣíríkà la zulumun nazim ẹ rí ṣíríkù ṣíṣe àbòsí ńlá ni ṣùgbọ́n ọlọ́run bá àlékọ́ lákọ́ lóun kó jọ kó ṣe àforíjì fún ẹnìkọ̀ọ̀kan wa assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.